Iwo fe ku ni awa oni igba ko para re. Ki lo fe para re si? Sanje sawama lorun ni. Abanje barbecue lorun, oni di ko para re. Esa ti nbe lara re ni ko wa iwosan re. E ti nbe lowo mi ni won pe ni ade eyan. Ade eyan. O le loruko tin je lodo yin ni lo yin o. Ade eyan la wa npe lodo titi wa, lo wa. Ko si wa oyin ogidi original honey wa dede moment adi eyan ko mix e mo dede moment oyin ogidi the same moment to ba get ninu adi eyan na lo ma je moment oyin ogidi mix mejeji papo ji papo ma lo ton bi la kan laaro ton bi la kan lale ni ogun ogbe inu to daju ni fun iwo ti ele ta koko salaye to ni epo jebonu to ba nira fun lati se to ra won kan so pe yen o ko rorun fa won ati se iwo to ba le se titi ogbe enu akoko ta so mo njo ni iyen ni part 1 part 2 leleyi ogun ogbe enu gidi ogba ogun ogbe enu ye mi o to ba je ta ba ka ba nso sa wada ka party ta ba nso ogun ogbe enu o ye mi po mo mani. Eni ogbe enu ba nse to je chronicle wahun te ti lo nkan si ti olo lo lu awon kan meji o ku series 3 nbe series 3 to nbo part 1 mo ti so fun jo ni lo ni epo jebonu part 2 leleyi part 3 to nbo on tun leku eni to ba ti fe ku to ba fe operate e fun ogbe enu mo je operate e o ogun ogbe enu iwo lo number 1 ti o ba mu tun lo number 2 ta yo ba ti o ba je pe aye ni nsi o wallahi eyan gboro lo number 3 yen o tun ni problem ogbe enu mo e pe mi sori 08036333313 assalamu alaikum wa rahmatullahi.